Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé wòyí, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń bọ̀ mí. Èmi ọmọ yín SisiAkomolede ló dé sórí ètò wa tòní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn wa tí ẹ ti ń bá wa kálọ lórí ètò SisiAkomolede. Fún ẹ̀yin tí ẹ ti ń bá wa tẹ fọ́nrán pupa, a dúpẹ́ lọ́wọ́ yín. Fún ẹ̀yin tí ẹ ti ń bá wa ní ìmọ̀ràn, ẹ ṣé a dúpẹ́. Fún ẹ̀yin tí ẹ ti ń bá wa fọkàn bá gbogbo ètò tí à ń ṣe lórí, a dúpẹ́. Ẹ tẹ bọ́tìnì kan kí ẹ lè mọ̀ tí a bá ń ṣe ètò lóòrèkóòrè. A ti ṣe àwọn oríṣiríṣi ètò, a ti sọ àwọn oríṣiríṣi àkòrí tí ó máa ṣe yín ní àǹfààní. Ẹ ṣé a dúpẹ́. Lónìí, mo fẹ́ sọ nǹkan tí ó ṣe kókó. Mo máa ṣiṣẹ́ lórí àwọ̀ tí a mọ̀ sí colour, àwọ̀ ní èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú èdè òyìnbó, oríṣiríṣi àwọ̀ ni a ní. Gẹ́gẹ́ bí a ṣe máa ń pè wọ́n colours, àwọ̀. Màá bẹ̀rẹ̀ látorí àwọ̀ tí gbogbo wa mọ̀ tí í ṣe black. À ń pè black ní èdè Yorùbá ní dúdú. Tí a bá ní nǹkan dúdú, ilẹ̀ ti dúdú, black, ilẹ̀ ti dúdú. Tí a bá sọ pé brown, àwọ̀ igi òun ni à ń pè ní brown. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé igi, bí àwọ̀ brown ni igi máa ń ní, àwọ̀ igi brown òun ni àwọ̀ igi. White òun ni a mọ̀ sí funfun, kí nǹkan funfun, ó funfun bí ẹ̀gbọ̀n òwú. Cotton wool ó máa ń funfun, òwú ó máa ń funfun ni, òun ni a fi sọ pé funfun bí ẹ̀gbọ̀n òwú. Blue òun ni màá sọ pé colour tí mo wọ̀. Blue ó jẹ́ àwọ̀ ẹ̀tù, òun ni blue. Red, colour red, pupa, colour red, pupa, àwọ̀ pupa. Tí a bá sọ pé colour red, àwọ̀ pupa, irú àwọ̀ bọ́tìnì tí a máa ń sọ fún wa kí a tẹ̀, òun ni à ń pè ní pupa, red. Gold òun ni a mọ̀ sí àwọ̀ wúrà, colour gold òun ni a mọ̀ sí àwọ̀ wúrà. Silver òun ni a mọ̀ sí àwọ̀ fàdákà. Silver is fàdákà. Àwọ̀ fàdákà òun ni a mọ̀ sí silver. Grey, tí a bá sọ pé grey colour grey, ó túmọ̀ sí pé àwọ̀ eérú. Eérú ni a máa ń rí tí a bá dáná èédú tàbí iná igi. Eérú ni ohun tó rí lẹ́búlẹ́bú tí a máa rí tí ó bá ti gbẹ. Tí a bá ti pa iná yẹn, eérú. So àwọ̀ eérú òun ni grey. Àwọ̀ eérú òun ni grey. Yellow, colour yellow òun ni pupa rúsúrúsú. Òun ni colour yellow. Pupa rúsúrúsú. Orange, àwọ̀ olómi ọsàn. Àwọ̀ olómi ọsàn tàbí òféèfé tàbí àwọ̀ olómi ọsàn òun ni a mọ̀ sí orange. Colour purple òun ni a máa pè ní purple. Àwọ̀ àwọn ọba, àwọn ayaba òun ni a máa ń pè bẹ́ẹ̀. Green, àwọ̀ ewé, colour green, àwọ̀ ewé. Indigo colour òun ni a mọ̀ sí èlú.
òun ni a mọ̀ sí eélú, àwọ̀ eélú, àwọ̀ eélú. Màá tún wọn sọ lẹ́ẹ̀kan sí i. Black, òun ni a pè ní dúdú. White, òun ni àwọ̀ funfun. Red, òun ni àwọ̀ pupa. Silver, òun ni àwọ̀ fàdákà. Gold, òun ni àwọ̀ wúrà. Purple, òun ni àwọ̀ pọ́pù, àwọ̀ àwọn ayaba, àwọn ọlọ́ba. Orange, òun ni àwọ̀ òféèfé tàbí omi ọsàn, àwọ̀ òféèfé tàbí omi ọsàn. Blue tí mo wọ̀ sọ́rùn ni a mọ̀ sí àwọ̀ ẹ̀tù, àwọ̀ ẹ̀tù, blue. Green, color green, òun ni àwọ̀ ewé. Brown, àwọ̀ igi, àwọ̀ igi. Pink, àwọ̀ píǹkì. Yellow, àwọ̀ pupa rúsúrúsú. Color grey, òun ni àwọ̀ eérú, grey, àwọ̀ eérú. Indigo, àwọ̀ èélú, àwọ̀ èélú. Níbí ni mo máa dánu dúró lónìí lórí ètò SisiAkomolede. Ẹ ṣé, ẹ kú gbọ́. Ẹ bá wa tẹ bọ́tìnì pupa, ẹ bá wa fún àwọn ọ̀rẹ́ yín, ẹ bá wa pín fún wọn kí wọ́n gbọ́ ètò wa. Kí wọ́n bá wa tẹ bọ́tìnì pupa kí wọ́n lè mọ̀ tí a bá ń ṣe ètò kan tàbí òmíràn. Ẹ ṣé, mo dúpẹ́. Fún ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí àwọn kíláàsì tí à ń ṣe, ẹ kàn sí wa lórí ẹ̀rọ wa. A dúpẹ́ o.